Ọlọ́run tọdún tó kọjá, ìrètí yìí ti ń bọ̀. Ibi ìsádìlì ẹ̀rù àti lẹ́wà lókè. Ọlọ́run ìgbàlà wa gbé ọ̀gá ọba títí láéláé, arúgbó ọjọ́, ọba àwọn ọba, ẹlẹ́bùrú ìkẹ́, nìgbìnìgbìn, awúwo má ṣe gbé, arúgbó ìgbàanì. Ọlọ́run tó wù nínú àánú rẹ̀ tó tún mú ká rí ọdún tuntun, ọdún 2024. Ògo ni forúkọ rẹ̀ o Ọlọ́run àánú, ọba tí ò ṣípò padà yé létí gbáròyé ènìyàn. Nìgbìnìgbìn, awúwo má ṣe gbé, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ ni o. A fẹ́ yìn ọ́, a fẹ́ gbé ọ̀gá torí ìwọ nìkan ni. Ọlọ́run tó lágbára o, òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run tó ń darí wa o, òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run tó lẹ́mí wá o, òṣùbà rẹ̀ máa rè o. Òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run á gbé ọ̀gá iṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run àjíǹde á gbé ọ̀gá nítorí ìwọ ni Ọlọ́run o. A dúpẹ́ torí pé ó tún wù ọ́, ó tún mú ká rí ọdún yìí ní àlàáfíà. Ògo ni forúkọ rẹ. A gbé ọ̀gá, a yìn ọ́, a parúburúbú lábẹ́ ìtìsẹ̀. A ké òsánà sí ọ, a ṣe ẹbí ní sẹ́rì sí ọ. A dúpẹ́ o Ọlọ́run àánú, a dúpẹ́ o ọba àwọn ọba. A gbé ọ̀gá, akìrìnṣore, aṣorekere, bíṣọ̀bù àti àpọ́stélì ọkàn wa. Ògo ni forúkọ rẹ. Ẹ ṣé o. Ìyìn yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun ayé wa ò dàláì lágbára. Ògo yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun ayé wa dàláì lágbára. Ní gbogbo ọ̀nà àmọ́pẹ́ wá Olúwa o, ní gbogbo ọ̀nà o, ẹ ṣé o bàbá. A dúpẹ́ o Ọlọ́run, gba ọpẹ́ wa. Ọdún tuntun yìí lórúkọ Jésù jẹ́ ó jẹ́ ọdún ọpẹ́ fún wa, jẹ́ ó jẹ́ ọdún àlàáfíà, jẹ́ ó jẹ́ ọdún inú dídùn, jẹ́ ó jẹ́ ọdún ayọ̀, jẹ́ ó jẹ́ ọdún ìmú ìléríṣẹ, jẹ́ ó jẹ́ ọdún ìgòkè, jẹ́ ó jẹ́ ọdún àlùyọ fún wa, jẹ́ ó jẹ́ ọdún ìfọkànbalẹ̀, jẹ́ ó jẹ́ ọdún ọrọ̀, jẹ́ ó jẹ́ ọdún owó, jẹ́ ó jẹ́ ọdún ìgbéga, jẹ́ ó jẹ́ ọdún àṣeyọrí, jẹ́ ó jẹ́ ọdún àṣejèrè. Ọdún yìí jẹ́ ó san wá o, jẹ́ ó san wá sí owó, jẹ́ ó san wá sọ́mọ, jẹ́ ó san wá sílé, jẹ́ ó san wá sáìkú baálẹ̀ ọrọ̀. Nínú ọdún tuntun tó mú yìí, o ò ní fẹsẹ̀ kọ́ o. Lórúkọ Jésù, lọ́dún tuntun tó mú yìí, ìbànújẹ́ ò ní tọ̀ ọ́ wá. Lọ́dún tuntun tó mú yìí, orí rẹ ò ní gbà lọ́wọ́ ọ̀tá. Lọ́dún tuntun tó mú yìí, ìṣẹ̀dá rẹ ò ní gbàbọ̀dè. Lọ́dún tuntun tó mú yìí, ogun ò ní jà ọ́. Lọ́dún tuntun tó mú yìí, lórúkọ Jésù, atẹ́gùn ò ní ṣọwọ́ òdì sí ọ lára o. Lọ́dún tuntun tó mú yìí, ilẹ̀ ayé ò ní gbá ọ wọlẹ̀. Lọ́dún tuntun tó mú yìí, lórúkọ Jésù, ikú di èèwọ̀ rẹ. Lọ́dún tuntun tó mú yìí, o ò ní kó ìjàmbá. Lọ́dún tuntun tó mú yìí o, àìsàn di èèwọ̀ rẹ o. Lọ́dún tuntun tó mú yìí, ogun ayé ò ní borí rẹ o. Lọ́dún tuntun tó mú yìí, o ò ní jìn sọfìn ayé o. Lọ́dún tuntun tó mú yìí, lórúkọ Jésù, aṣọ ògo tó wọ̀, èṣù ò ní fàya o. Lọ́dún tuntun tó mú yìí, o ò ní ṣe ṣá. Lọ́dún tuntun tó mú yìí, lórúkọ Jésù, ìrànlọ́wọ́ láti ọ̀run wá yóò dìde fún ọ. Lọ́dún tuntun tó mú yìí, o ò ní ráre o. Lọ́dún tuntun tó mú yìí,
ìṣubú ò ní jẹ́ tìrẹ o lọ́dún tuntun tó mú yìí o ò ní ná kan tán kó mìíràn tó wọlé o lọ́dún tuntun tó mú yìí ebi ẹnu ò ní pa ọ́ lọ́dún tuntun tó mú yìí olóore ò ní sá fún ọ lọ́dún tuntun tó mú yìí ohun rere ò ní dèwọ̀ rẹ o lọ́dún tuntun tó mú yìí ìbàlẹ̀ ọkàn lọ́lọ́run á fi tẹ́ ọ lọ́rùn gbọ́ àṣẹ olódùmarè lọ́dún tuntun tó mú yìí o ọlọ́run á fi ìfọ̀kànbalẹ̀ tẹ́ ọ lọ́rùn lọ́dún tuntun tó mú yìí wàá rójú wàá ráyè wàá ní ìfọ̀kànbalẹ̀ wàá làlùyọ ọkàn rẹ á balẹ̀ àṣírí rẹ ò ní tú lórúkọ Jésù ìgbéga á jẹ́ tìrẹ lórúkọ Jésù àlùyọ á jẹ́ tìrẹ lórúkọ Jésù ìdáǹdè á jẹ́ tìrẹ lórúkọ Jésù ògo májẹ̀mú lórúkọ Jésù yóò jẹ́ tìrẹ ire gbogbo á jẹ́ tìrẹ àánú á wá ọkàn ògo á wá ọkàn ọlá á wá ọkàn ìṣerere á ṣe déédéé rẹ lórúkọ Jésù lọ́dún tuntun tó mú yìí gbogbo ẹni tọ́lọ́run rán sí ọ lọ́dún yìí wọn ò jíṣẹ́ fún ọ o lórúkọ Jésù lọ́dún yìí o ò ní ráre ọkàn rẹ á balẹ̀ inú rẹ á dùn àṣírí rẹ ò ní tú bẹ́ẹ̀ lọ̀gá ògo wí o Jésù agbára wa àmín lórúkọ Jésù lọ́dún tuntun tá a mú yìí ayọ̀ ohun àlàáfíà òun la ó fi lò ó já o ẹ jẹ́ ká rí pa gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn àdúrà wa gbà lórúkọ Jésù o èmi náà ni olólùfẹ́ yín Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye God bless you amen. Happy New Year, everyone. I'm so excited. And I want to say happy birthday to everyone celebrating their birthday today. My mom is celebrating her birthday today. Please go to my page and wish her happy birthday. Thank you, guys. And I love you. Happy New Year once again.